ajé wa yálé mi o, ajé wa yálé mi o. Mo jí lónìí mo fọwọ́ gbórí mi mú kájé òfìlé mi ṣe bùgbé ajé tí ṣẹ̀rú dọmọ, ajé tí ṣẹ̀rú dọba, ajé tí ṣẹ̀gbọ́n dàbúrò àgbà. Òní olóní ajé kan máa bọ̀ wádọ̀ mi àpò mọ́ra là pé tèmi dire. Mo pé tèmi lónìí kájé ọmọ bọ̀ wálé mi. Obìnrin arẹwà, obìnrin abojújọjọ. Ẹ̀rín ọ̀gẹ̀dẹ̀ ló ń jẹ ajé ń jẹ ló tún fẹ́. Ẹ̀rín ọ̀gẹ̀dẹ̀ wà lé mi ajé mọ̀ bọ̀ wálé mi. Ajé bá mi gbé, ajé bá mi rẹ́, ajé bá mi gbé. Ajé bá mi rẹ́, ajé má padà lẹ́yìn mi. Ajé tí ṣẹ̀rú dọmọ, ajé tí ṣẹ̀gbọ́n dàbúrò àgbà. Ajé wá mi wá, ajé wá mi wá. Ajé wá mi wá nílẹ̀ yìí mọ̀ wá pé kẹ́ wá mi wá níyìn mọ̀. Ajé wá mi wá níyìn.